ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Emmanuel Ọlọ́run àwọn ọlọ́run ọba àwọn ọba, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ tún fi fún wa lónìí gẹ́gẹ́ bí alààyè ọkàn. Òkú tó ti kú kò lè yìn yín o, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti wà láàyè ní ìṣẹ́jú yìí àti àwọn tó ń gbọ́ mi. A yìn ọ́ fún ilé ẹnì kankan wa, o ò jẹ́ ká dìdàkudà, orí ìṣẹ̀dá wa òjò gbàbọ̀dẹ̀, fún àánú rẹ, fún májẹ̀mú ààbò rẹ lórí ayé wa, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà, káàkiri gbogbo àgbáyé, àwọn tó ń gbọ́ mi, àwọn tó ń wò mí. Ọlọ́run, mo yìn ọ́ fún ìwà láàyè rẹ nínú ayé wọn. Olúwa gba ọpẹ́ wa, àjíǹde àti ìyè gba ìyìn wa, gbogbo ẹ̀ṣẹ̀ wa ní wákàtí àti ìṣẹ́jú Olúwa wa dáríjì. Àánú rẹ la béèrè fún ní wákàtí ìtorípẹ́ sọ́pẹ́ ó ṣàánú fáwọn tẹ́ ó ṣàánú fún lórúkọ Jésù. Olúwa jẹ́ ká rà àánú gbà lórúkọ Jésù. Ẹ wá ṣàánú fún wa. Agbára àjíǹde lórúkọ Jésù ó yá wọnú ayé wa. Agbára àjíǹde ó yá la ìṣẹ̀dá wa kọjá. A fẹ́ rí ọ lórúkọ Jésù. Ẹ̀mọ́ jẹ́rìí títóbi rẹ. Ọlọ́run ẹ̀mí mímọ́, a fẹ́ kó jẹ́rìí ìwà láàyè rẹ lórí gbogbo àwọn tó ń wò mí àtàwọn tó ń gbọ́ mi lórúkọ Jésù nílé kankan lórúkọ Jésù. Olúwa jẹ́rìí ara rẹ láàyè wọn kọjá pẹ̀lú ọwọ́ agbára ńlá. Gbogbo tó jẹ́ ẹ̀dùn ọkàn wọn lórúkọ Jésù Olúwa bá pàdé. Adúpẹ́ tí gbogbo ní fún orúkọ yín ní orúkọ la Jésù Kristi ti Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín. Kí n tó tẹ̀síwájú nínú ohun tí Ọlọ́run fi rán mi sí yín ní àkókò yìí, mo kọ́kọ́ fẹ́ yin Ọlọ́run láti júbà ọba àwọn ọba gẹ́gẹ́ bí ojúṣe mi. Kò sí gbogbo ibi tí mo bá dé tí mi ò kọ́kọ́ yin ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, Ọlọ́run tó fún mi lórí ọ̀fẹ́, èmi tí ò yẹ kí n tiẹ̀ wà láàyè lónìí ṣùgbọ́n tó fún mi lórí ọ̀fẹ́ láti jẹ́ alààyè ọkàn, àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ yin ọba àwọn ọba yẹn, ká kí káàbọ̀ sínú ayé wa, ká kí káàbọ̀ sí ìdílé ẹnì kankan. Àfi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ. Mo fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ. Mo fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ. Mo fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó jù bàbá lọ, ẹ̀yin ni bàbá o tó tó bàbá. Jésù ni bàbá tó jù bàbá lọ. Kí orin ìjọsìn wa kó ṣe tẹ́wọ́gbà lórúkọ Jésù. Ohun tí a fi rán mi sí yín ní àkókò yìí ó wà nínú ìwé Àìsáyà yẹn náà kan náà ni. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé tí mo ṣe láti mọ́ sọ fún wa nípa Àìsáyà chapter 44, ohun tí Olúwa fi rán mi sí yín. 44 yẹn náà la tún ṣì wà. Mo wà ní verse 21, orí 19. Ó sọ fún wa wípé rántí wọ̀nyí Jákọ́bù, rántí wọ̀nyí Jákọ́bù àti Ísírẹ́lì, nítorí ìwọ ni ìránṣẹ́ mi. Olúwa ní pé Ọlọ́run ló ń bá àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ ní ibí yìí. Olúwa ẹlẹ́dàá wa náà ń bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ mi yìí. Olúwa ẹlẹ́dàá àti olùgbàlà òun ló ń rán mi sí gbogbo àgbáyé, pàápàá gbogbo àwọn tó ń wo program tí ẹ sì ń gbọ́ program yìí, gbogbo ilé tí program tẹ́ tún share program yìí, ilé yín ò ní kan, ilé yín ò sì ní korò. Màmá bàbá tó ń gbọ́ mi, brother sister tó ń gbọ́ mi, Olúwa rán mi sí ọ wípé kó o rántí ìwọ̀nyí Jákọ́bù àti Ísírẹ́lì, nítorí ìwọ ni ìránṣẹ́ mi. Tí a bá sọ wípé ìránṣẹ́, kò ń ṣe wípé pastor tàbí evangelist tàbí wòlíì àwọn nìkan ni ìránṣẹ́ tí Olúwa sọ nípa ẹ̀ níbí yìí, bí kò ṣe wípé àwọn tí ó ti fi ayé wọn fún Kristi ní Olúwa àti olùgbàlà. Gbogbo wa pátápátá a ní oríṣiríṣi ìránṣẹ́. Ìránṣẹ́ pín sí ọ̀nà méjì. A ní ìránṣẹ́ ìmọ́lẹ̀, a dẹ̀ ní ìránṣẹ́ òkùnkùn. Màmá bàbá mi mọ̀ èyí tó jẹ́ nínú méjèèjì. I don't know which one you belong to. Maybe you are a servant of darkness or a servant of light. But every one of us are servants to God. Nítorí pé gbogbo wa pátápátá la rán wá sínú ayé. Ìrán wá sínú ayé wa ó dẹ̀ ní ìdí kan pàtàkì. Ó ní ìdí kan, that is, there is purpose. You are being born into this world is not by mistake at all. Ọlọ́run ní ìdí kan fún èmi àti ẹ̀yin tó ń sọ ní ibí yìí. Ó ní èmi ni mo ti mọ̀ ọ́, is the one that mold us. Òun ló mold wa. You didn't mold yourself. Ó mọ ara rẹ. Ìwọ lọ́wọ́ àmọ̀. Ẹni tó mọ̀ ọ́ fún ara rẹ ó sì mọ̀ ọ́, ó mú ọ jù ọ́ lọ.
ó ní nítorí ìwọ ni ìránṣẹ́ mi ẹni tí ó mọ̀ ọ́, ìránṣẹ́ mi ni ìwọ Ísírẹ́lì, ìwọ kì yóò di ẹni gbàgbé. Hallelujah. Olúwa ń bá mi sọ̀rọ̀, ó ń sọ pé kí n sọ fún ẹ̀yin ènìyàn káàkiri gbogbo àgbáyé wípé òun di ẹni ìgbàgbé o. Ìyẹn ní pé Ọlọ́run ò gbàgbé orílẹ̀-èdè Nàìjíríà. Mi ìmọ̀ orílẹ̀-èdè náà tó wà náà tó tún ti ń gbọ́ mi tàbí tó ń wò mí. Ọlọ́run ò gbàgbé orílẹ̀-èdè tó wà. Bákan náà ni kò gbàgbé ilé rẹ, kò gbàgbé ẹbí rẹ, kò gbàgbé ìrìn àjò tó ń rìn yẹn àbí ohun tó ń là kọjá tó wá dàbí wípé òkun pupa níwájú, ogun Fáráò lẹ́yìn. Ó dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ò gbàgbé rẹ. He has you in his mind. Ó ní ìpinnu dáradára fún ọ. Ó ní ètè kan pàtàkì fún ọ, ṣùgbọ́n o lè ṣaláì má la kankan kọjá gẹ́gẹ́ bí àgbélébú. Jésù Kristi náà ti la oríṣiríṣi kọjá nínú ìwé mímọ́, ṣùgbọ́n Olúwa rán mi sí yín níbí báyìí pé ìwọ kì yóò di ẹni ìgbàgbé. Bóyá bàbá gbàgbé rẹ, bàbá máa gbàgbé ọmọ, ìyá ń gbàgbé ọmọ. Kò tiẹ̀ wá ń ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń ta ọmọ ní 50,000 20,000, kò síye tán lè ta ọmọ. Ẹni tó tún bí ọmọ láti inú ẹ̀ fún ara ẹ̀, ìyá ọmọ tún ń ta ọmọ fún ara ẹ̀. Níbi tí a bá dé, ìdí ni wípé o ti gbàgbé àkókò ìrora tó ní lórí ọmọ yẹn. Àwọn ènìyàn lè gbàgbé rẹ, ṣùgbọ́n Olúwa kì yóò gbàgbé rẹ. Ó sọ nínú ìwé Sáàmù, ó ní obìnrin a lè gbàgbé ọmọ inú rẹ̀ tí kì yóò ṣe ìyọnu síbí. Ó ní wọ́n tiẹ̀ lè gbàgbé, ṣùgbọ́n èmi Olúwa tí ó dá ọ ní àwòrán ara mi, èmi tí mo mọ̀ ọ́, ìwọ tí ó jẹ́ ìránṣẹ́ mi, ó ní èmi kì yóò gbàgbé rẹ. Òun ni Olúwa ṣe ń sọ fún wa ní verse 21 yẹn níbi bẹ̀rẹ̀ pé ìwọ kì yóò di ẹni ìgbàgbé. Tó o bá rí àmì mẹ́ta ṣe ní ìkóríta tí a ti gbàgbé rẹ, yàrá ìgbàgbé tí a fi ọ́ pamọ́ sí, àánú Júdà tí ń sọ̀rọ̀ síbẹ̀síbẹ̀. Àánú Júdà, ẹni tí ń jẹ́ àánú ni mo pè, ẹni tí ń jẹ́ àánú tó wù ú tó kàn ń ṣàánú fáwọn tí ó ṣàánú fún. Lórúkọ Jésù, níbi tá a ti gbàgbé rẹ sí, níbi iṣẹ́ náà ti gbàgbé rẹ ní nílé bàbá ni wọ́n ti gbàgbé Jẹ́fítà náà, ó padà wá jọba lé wọn lórí. Gbọ́ mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú rí mo sende helikapa. Níbi tí a ti gbàgbé rẹ, àánú Júdà kó wá ọ jáde lónìí. Amen. Ní verse 22, ó ní mo sì ti pa ìrékọjá rẹ rẹ́. Ìyẹn ni wípé àwọn ẹ̀ṣẹ̀ rẹ ó ní òun ti parẹ́ bí àwọ̀ sánmọ̀ tó ṣú dúdú àti ẹ̀ṣẹ̀ rẹ bí ìkùùkù tó yí padà sọ́dọ̀ mi, nítorí mo ti rà ọ́ padà. Lord said he has redeemed you. Nítorí pé òun ni olùràpadà wa, òun ni olùràpadà gbogbo àgbáyé, èyí tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa láti kú ní ẹ̀kan ṣoṣo tó sì wẹ ẹ̀ṣẹ̀ aráyé tó wẹ̀ ẹ́ sọnù. Verse 23, mi ò fẹ́ kí o jẹ́ ẹni tí kò jẹ́ ká sì jẹ́ elétí ọmọ, nítorí wípé verse 23 ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ó ní kọrin ẹ̀yin ọ̀run, nítorí Olúwa ti ṣe é. Ẹ kígbe ẹ̀yin ìsàlẹ̀ ayé, ẹ bú sí orin ẹ̀yin òkè ńlá, igbó àti gbogbo igi inú rẹ̀, nítorí Olúwa ti ra Jákọ́bù padà. Praise the Lord. Olúwa sọ pé òun ti ra ọ́ padà màmá. Mi ò mọ ibi tó gun ìdílé tà ọ́ sí, mi ò mọ ibi tó gun ẹ̀jẹ̀ tà ọ́ sí, mi ò mọ ogun tí ogun alálẹ̀ tà ọ́ sí. Ogun agbègbè èèyàn náà máa tààyàn. Ilé tó kọ́kọ́ gbé gan, ibi tó tẹ̀ náà ó máa ń tààyàn. Yes, nítorí wípé ogun mi àdẹ̀ máa ran ogun lọ́wọ́. Mi mọ tó ń là kọjá. I don't know what you are passing through, that you don't even know a way out, but Jesus Christ is the way. Today, you can come to him and he's ready to save you. He's ready to redeem you. He's our redeemer. He has that power. Ó ní agbára láti rà ọ́ padà níbi tá a tà ọ́ sí. A ti ta ògo ẹlòmíì náà, a ti ta ìṣerere ẹlòmíì, a ti ta ìbùkún ẹlòmíràn, a ti ta ọmọ ẹlòmíràn. Ọmọ mi gan bó ṣe ń bí báyìí náà ti tà á sọ́wọ́ ayé, náà ti tà á sọ́wọ́ ọ̀tá. I don't know what the enemy has used as a trade by pattern in your life, but the one that uses life as a redemption for the soul of the world, he is going to redeem you with his power in the name of Jesus. Nítorí wípé akọ́ ẹ̀pẹ́ olùràpadà wa ní agbára. Ó ní ẹni mímọ́ Ísírẹ́lì lórúkọ rẹ̀, òun náà ló lágbára láti rà ọ́ padà, ó sì ṣetán lónìí. Amen. Ó ní igi inú rẹ̀, nítorí Olúwa ti ra Jákọ́bù padà, ó sì ṣe ara rẹ̀ lógo ní Ísírẹ́lì. Praise the Lord. Ó ṣe ara rẹ̀ lógo ní Ísírẹ́lì. You are the Israel. You know, when I started, I said you are the Israel God was talking about there. Àwa ni Ísírẹ́lì sísìn, ó ṣe ara rẹ̀ lógo. A fẹ́ lọ gbàdúrà wípé Olúwa ṣe ara rẹ̀ lógo nínú ayé mi, nítorí pé òun ló ní gbogbo ògo. Ó ní ògo òun kì yóò bá ẹnikẹ́ni pín nínú rẹ̀, that he can never share his glory with anyone. Praise the Lord. Hallelujah. Amen. Àwọn kọ́kọ́ pe orúkọ Jésù ní ẹ̀kan tó ẹ̀mí mímọ́. Olúwa mo dúpẹ́ torí pé èmi ni Ísírẹ́lì tí o gbàgbé. O gbàgbé àwọn ọmọ Ísírẹ́lì ló fi yọ wọ́n jáde ní oko ẹrú. O gbàgbé àwọn ọmọ Ísírẹ́lì ló fi la ọ̀nà àbáyọ fún wọn ní etí òkun pupa.
olúwa mo yìn ọ́ torí pé o ò gbàgbé mi náà, ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí yìí, olúwa ò gbàgbé rẹ̀. Má rò wípé ó gbàgbé rẹ̀, kò sí ẹni tí ọlọ́run gbàgbé. Kí ni ọlọ́run yẹn ò lè ṣe? Kò gbàgbé rẹ̀. Ó dúpẹ́ pé olúwo ṣe nítorí wípé o ò gbàgbé mi. Ọlọ́run mo yìn ọ́ torí pé yàrá ìgbàgbé tí a fi mí sí, torí wípé ó rà mí padà pẹ̀lú àánú ńlá. Àdúrà ọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, olúwa mo yìn ọ́ torí pé o ò gbàgbé mi, o ò gbàgbé àwọn tó ń wò mí yìí, o ò gbàgbé orílẹ̀-èdè Nàìjíríà, o ò gbàgbé wa káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run mo yìn ọ́ torí pé ó fi ọwọ́ agbára rẹ̀ rà mí padà, ó ra ògo mi padà, ó ra ìdílé mi padà, ó ra ẹbí mi padà. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Kristi olúwa wa. A ó wá sọ fún ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí olúwa kó jẹ́ kí ògo rẹ̀ ó farahàn nínú ayé wa, wípé kí olúwa kó dáríjì wa. Bíbélì sọ pé àdúrà ló ń dènà ire rẹ̀. Ẹ sọ fún ọlọ́run, olúwa dáríjì mi, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ìdílé bàbá, ìdílé ìyá, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi ni èyí tó lè tako ire mi nínú program tó, olúwa dáríjì, olúwa dáríjì, olúwa dáríjì, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́ tọmọtọmọ. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Kristi olúwa wa. A ó béèrè fún agbára ọlọ́run. Láìsí agbára ọlọ́run kò sí ní tá lè ṣe. A ó béèrè fún iná agbára yẹn pé olúwa kún mi fún agbára ẹ̀mí mímọ́, agbára tó rin ìrìn àjò ògo láyé, agbára tí ògo kì í sọnù mọ́ lọ́wọ́. Olúwa yọ̀ǹda agbára náà fún mi. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wọ̀ mí ní agbára. Olúwa sọ mí d'iná. Àtàwọn tó ń wo program yìí, olúwa sọ wọ́n d'iná. Ilé wọn ni ẹbí wọn, olúwa sọ wọ́n d'iná. Agbára tí ayé ò lè dá dúró, olúwa yọ̀ǹdẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà Jésù olúwa wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run yẹn ní verse 21 yẹn, ó ní ìwọ kì yóò di ẹni ìgbàgbé. A ó sọ fún ọlọ́run, olúwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ lónìí, ìdílé mi rántí mi. Remember me, remember my life, remember my family, remember my service in your presence. Rántí ìjọsìn mi ní ilé rẹ. Olúwa rántí mi. Olúwa rántí Nóà, ó rántí Nóà àti ìdílé rẹ̀. Olúwa máa rántí ìwọ tó ń wò mí, tó ń gbọ́ mi yìí. Wà á pariwo, olúwa rántí mi, ọba tó máa rántí àwọn àyànfẹ́. Olúwa rántí mi pẹ̀lú àánú ńlá rẹ̀. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ rántí mi. Olúwa rántí ìdílé mi. Olúwa rántí ọkọ mi. Olúwa rántí ọmọ mi. Olúwa rántí mi. Olúwa rántí mi. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Kristi olúwa wa. Mo fẹ́ kọ akọrin yìí. Ó ní fi kọ́ mi lọ́rùn Ọlọ́run bàbá lọ́lá, fi kọ́ mi lọ́rùn Ọlọ́run ìṣẹ̀dá mi o, ògo ìdílé ti bàbá àti ìyá mi o, fi kọ́ mi lọ́rùn, mo fẹ́ lò ó bàbá. Ṣé ó kọ́ bẹ́ẹ̀? Fi kọ́ mi lọ́rùn Ọlọ́run bàbá lọ́lá, fi kọ́ mi lọ́rùn Ọlọ́run ìṣẹ̀dá mi o, ògo ìdílé ti bàbá àti ìyá mi o, fi kọ́ mi lọ́rùn, mo fẹ́ lò ó bàbá. Wá pariwo, olúwa ògo ìdílé àti bàbá àti ti ìyá mi, ògo táwọn kan ò rí lò. Wọ́n ti pa àwọn kan nínú ìran rẹ̀, nítorí ògo náà ṣe pa wọ́n ti ṣíwọ́ wọn jẹ́ kán rógo yẹn lò. Wá pàdúrà, olúwa ògo tó ti sọnù lọ́wọ́ àwọn kan nídìílé bàbá, ògo tó ti sọnù nínú àwọn kan nídìílé ìyá mi, olúwa fi kọ́ mi lọ́rùn. Ọlọ́run dá ògo náà lù mí lónìí. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́, olúwa fi kọ́ mi lọ́rùn ògo ìdílé bàbá mi, ògo ìdílé ìyá mi, ògo ìdílé ọkọ mi, ètò ti sọnù lọ́wọ́ àwọn kan tí wọn ò rí lò. Olúwa dá ògo náà papọ̀ mọ́ ògo mi. Olúwa dá ògo náà papọ̀ mọ́ ògo mi. Ọlọ́run gbọ́ àdúrà Jésù olúwa wa. Ó ní ó sì ṣe ara rẹ̀ lógo ní Ísírẹ́lì. Ìwọ ní Ísírẹ́lì yẹn. Ó ní ṣe ara rẹ̀ lógo bàbá, ṣe ara rẹ̀ lógo, ṣe ara rẹ̀ lógo bàbá, lórílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo àgbáyé. Ṣe ara rẹ̀ lógo. Mo ní jẹ́ kí gbogbo ògo kó jẹ́ tìrẹ o. Wá ṣe ara rẹ̀ lógo. Ó sọ fún Ọlọ́run, olúwa ìwọ tó sọ wípé o ṣe ara rẹ̀ lógo ní Ísírẹ́lì. Olúwa èmi ní Ísírẹ́lì tí à ń bá wí, ó ti tú àkókò lórí tí mò ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣe ara rẹ̀ lógo. In what you are passing through right now, Father, glorify yourself. In the life of my children, glorify yourself. In the life of my parents, glorify myself. In the life of my children, my husband, glorify yourself. In the life of your wife, that God should glorify yourself. In that your business,
in your working place. Father, it is time, Lord. Glorify yourself. Olúwa ṣe ara rẹ lógo. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù Ọlọ́run ẹ̀mọ́ ṣe ara rẹ lógo nínú ilé mi, nínú ayé mi, ní ìdáwọ́lé mi, lórílẹ̀-èdè yìí, lórílẹ̀-èdè gbogbo àgbáyé. Olúwa ṣe ara rẹ lógo lórí ohun tí mò ń là kọjá. Olúwa ṣe ara rẹ lógo. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa gbé ọ̀gá yìn ológo fún àkókò àti ìṣẹ́jú yìí. Ògo ni fún orúkọ rẹ̀ nínú ayé gbogbo àwọn tó ń gbọ́ mi àtàwọn tó ń share program yìí. Ògo tí ẹnìkan kò tí ì rí lórí, ògo tí ń tẹríba fún ògo tí wọ́n ń rí àmì ògo nínú ayé rẹ̀ lórúkọ Jésù. Ó yá kó wọnú ayé yín lọ níbikíbi tí program yìí dé, níbi tẹ́ ti ń gbóhùn mi, níbi tẹ́ ti ń gbóhùn Olúwa nínú ayé mi lórúkọ Bàbá tí Ọmọ tí Ẹ̀mí Mímọ́. Agbára ògo tí ò ṣe é dá dúró lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. Ohun tí Olúwa ti fi rán mi sí bí mo ṣe sọ ní wákàtí yìí lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ láti tayọ níbi gbogbo tẹ́ bá dé lórúkọ Jésù kó wọnú ayé yín. Mo pa á láṣẹ bí ó bá jẹ́ wípé kì í ṣe nípa ọgbọ́n àti òye wa la fi wà láàyè lónìí, tó jẹ́ wípé títóbi Ọlọ́run ọba ni. Mo wá sọ nípa orí ọ̀fẹ́ tí a fi pè mí lórúkọ Bàbá tí Ọmọ tí Ẹ̀mí Mímọ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní wákàtí yìí, gbogbo ojú tó ń wò mí yìí, wípé àánú tí ò sọ̀rọ̀ rí nínú ìran rẹ látòrí rẹ gan Olúwa kó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Látòrí ọmọ rẹ àánú yẹ kó sọ̀rọ̀. Látòrí ìdílé rẹ àánú rẹ kó sọ̀rọ̀. Ní gbogbo ọ̀nà àánú Ọlọ́run kó gbé ọ̀rọ̀. Ẹ ò ní dídàkudà. Ààbò Ọlọ́run Jèhófà kó dájú lórí yín. Bẹ́ẹ̀ náà ní òrí Jésù Kristi Olúwa wa. Amen. Thank you very much.